Òṣogbo òròkì ni mí ọmọ àsálà èmi ọmọ onílẹ̀ òbí àrẹ̀mí ò pẹ́ta bó bá pẹ́tẹ́ ẹ mọ̀ ṣe gbà lọ́wọ́ mi bọ́mọdé bá rí mi bá gbà rí mi wọ́n á ní kí ló dé tí mò ń dán bí ọmọ tuntun tí mo tún wá jáfáfá máa ní sẹ́lẹ̀rú àgbo àgbàrá àgbo lọ́sùn bàbá mi fi wo mọ́ kí dókítà kankan tó dé ẹ ká lọ ìlú Òṣogbo torí aró ń bẹ nílé wa Ọ̀ṣun ń bẹ nílé wa Àtaọ́jà ń bẹ nílé wa èṣù là á jẹsùn lóṣogbo òròkì àwa lọ́mọ àtùpà mẹ́rìndínlógún títàn lóde Òṣogbo àtànfọ́ba àtànfúnjòyè àtànfọ́sùn àtúntànfẹ́nìyàn àwa lọ́mọ yèyé Ọ̀ṣun inú mi dùn láti jọmọ Òṣogbo òròkì ìwọ ńkọ́ Ọ̀ṣun àbúrò owó ire ọmọ ire àìkú baálé ọ̀rọ̀ fún gbogbo wa.